Dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a gbé yín ga fún àánú àti ojú rere láti rí ọjọ́rú tí ó kẹ́yìn nínú oṣù kẹjọ. Ìyìn àti ọlá ni fún orúkọ yín, fún oore-ọ̀fẹ́ ńláńlá yìí o. Ọ̀pọ̀ ọjọ́ rẹ̀ lẹ fi mú, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ẹ̀gbọ́ pé àti ìyìn wa. Ọ̀rọ̀ tí a gbéyàwó lé ní kó ṣe ayé àti ọkàn wa ní ire, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́rú ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé ìjọsìn ti ara rẹ. Ìjọsìn ti ara rẹ. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkejìléníogójì ẹsẹ̀ ìkíní. Orin Dáfídì orí ìkejìléníogójì ẹsẹ̀ ìkíní. Bí àgbọ̀nrín ti ń mí hẹlẹ sí ipa odò, bẹ́ẹ̀ ni ọkàn mi ń mí hẹlẹ sí ọ, Ọlọ́run mi. Nígbà tí a mú Bíbélì kíkà wa bákan náà nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi. Ní kùtùkùtù ni èmi ó máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi o. Ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ, níbi tí omi kò gbé sí. Báyìí ni èmi ti ń wò ọ́ níbi mímọ́ láti rí agbára rẹ àti ògo rẹ. Nítorí tí iṣẹ́ ìfẹ́ rẹ sàn ju iye lọ o. Ètè mi yóò máa yìn ọ́ o. Báyìí ni èmi yóò máa fi ìbùkún fún ọ níwọ̀n bí mo ti wà láàyè. Èmi ò gbé ọwọ́ mi sókè ní orúkọ rẹ o. Bí ẹni pé ìjà àti ọ̀rá ń bẹ, yóò tẹ́ ọkàn mi lọ́rùn o. Ẹnu mi yóò sì máa fi ètè ayọ̀ yìn ọ́ o. Nígbà tí mo bá rántí rẹ lórí ẹní mi, èmi sì ń ṣe àṣàrò rẹ ní ìṣọ́ òru. Nítorí pé ìwọ ni ó ti ṣe ìrànlọ́wọ́ mi o. Nítorí náà ní òjìji ìyẹ́ apá rẹ ni èmi yóò máa yọ̀ o. Ọkàn mi yóò tọ̀ ọ́ lẹ́yìn gírígírí. Ọwọ́ ọ̀tún rẹ ni yóò gbé mi ró. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́-àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. O kò lè súnmọ́ ẹnìkan nípa bíbá ṣe láàárín èrò nìkan o. Bí o bá fẹ́ súnmọ́ ẹnìkan lóòótọ́, wà á ní láti ní àkókò ìwọ nìkan pẹ̀lú ẹni náà. Ó ṣe pàtàkì láti gba àdúrà ìdílé, níbi tí gbogbo àwọn ará ilé ti máa ń pàpọ̀ láti ka Bíbélì àti gbàdúrà. Ó sì tún ṣe pàtàkì láti kẹ́kọ̀ọ́ Bíbélì àti gbàdúrà pẹ̀lú àwọn ará ilé mìíràn. Àmọ́ ṣá, kò lè súnmọ́ Ọlọ́run tí o kò bá jókòó ìwọ nìkan pẹ̀lú Bíbélì rẹ láti ṣe àṣàrò, tí o sì lo àkókò ìwọ nìkan láti gbàdúrà. Eléyìí ni àkókò ìjọsìn ìwọ nìkan. Ọlọ́run ń bá ẹnìkọ̀ọ̀kan ṣe nì, kì í ṣe ẹgbẹ́ o. Kódà láàrin ẹgbẹ́ tí Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀, yóò fi ara rẹ̀ hàn fún ẹnìkan ni o. Fún àpẹẹrẹ, ó ń bá gbogbo àwọn ọmọ ìjọ ní ìlú kan sọ̀rọ̀ nígbà tí ó sọ pé, kíyèsí, èmi dúró ní ẹnu ilẹ̀kùn o, èmi sì ń kanlẹ̀kùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi yóò sì wọlé tọ̀ ọ́, èmi yóò sì bá jẹun àti òun pẹ̀lú mi. Ìwé Ìfihàn orí ìkẹta ẹsẹ̀ 20. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ń bá gbogbo ìjọ sọ̀rọ̀, àwọn èdè bíi pé ẹnìkan ni ó ń bá sọ̀rọ̀ ni ó lò. Ìdí nìyí lọ́pọ̀ ìgbà nígbà tí mo bá ń ṣe iṣẹ́ ìránṣẹ́, tí Ọlọ́run bá sì fẹ́ fún ẹnìkan ní ìyanu, yóò sọ láti pasẹ̀ mi pé ẹnìkan ń bẹ níbí. Ènìyàn 2 tàbí 3 lè gba ìyanu tàbí níbi ìkéde náà, ṣùgbọ́n ó bá wọn sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run fẹ́ ní ìbáṣepọ̀ tirẹ̀ nìkan pẹ̀lú rẹ o. Ìbáṣepọ̀ tí oníwàásù, tí òbí àti adarí ilé ẹ̀kọ́ rẹ ó ní ṣe pẹ̀lú rẹ. Ó fẹ́ kí ìwọ gangan kí o ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Tí kò bá sì tí ì ní ìfarakínra pẹ̀lú rẹ, o kò lè fi bẹ́ẹ̀ mọ̀ o. O kò lè mọ̀ dáradára. Láti ní ìfarakínra pẹ̀lú Ọlọ́run, o gbọ́dọ̀ ní pẹpẹ ti ara rẹ. Èyí jẹ́ ibi tàbí àkókò tí o máa bá pàdé lójoojúmọ́. O gbọ́dọ̀ ya ààyè sọ́tọ̀ lójoojúmọ́ láti ka Bíbélì kí o sì gbàdúrà. Wà á rí i pé tí o bá ti ní àkókò ìwọ nìkan pẹ̀lú rẹ̀, ìbáṣepọ̀ yóò wà láàrin yín ní ìgbà gbogbo. Bóyá lórí ohun kan tí ò ń kọ́ tàbí ohun kan tí ò ń gbìyànjú láti mọ̀. Bí o ṣe ń ka Bíbélì rẹ, ibi pẹpẹ rẹ kì í ṣe ibi tí wà á wà nígbà tí o bá nílò nǹkan nìkan o.
ó jẹ́ ibi tí wàá máa wà níbẹ̀ déédéé láti lè ní ìbáṣepọ̀ tààrà pẹ̀lú ìwọ àti Ọlọ́run rẹ. Kókó ọ̀rọ̀, báwo ni ìbáṣepọ̀ ìwọ nìkan àti Ọlọ́run rẹ? Ìjà sọ pé bàbá mi, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ o láti ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú. Olúwa fún mi ní oore ọ̀fẹ́. Ọlọ́run yóò sì fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀. Ọlọ́run yóò bùkún fún wa. Ó dàbọ̀.